mika o ma da ma lu fun kankan ni ah solution igbaje ti lori ninu ta wa yi tawe eyan fe fi omo wo papa ni ya o ko fe papa ti baba yi jale lare ti mo ba pa ya yi emi mo ba won jamo kan wa ni ile so won abo omo wa so won pe ah sule yi yo lo ta gugo iye won ma da mo lo ni jona lo ẹwòye akéwìnìsì ọjà kí ni wọn náà yìí wọn náà jáde mọ
ẹni ọba da ọlọ́run ilé ti pa ìyá tó bá da lọ́dún ní ọkọ̀ ẹ̀ wọ́n jẹ wọn mọ́ ẹ́ jẹ wọn mọ́ mọ́ èyí tí ọba da ọmọ rẹ ọdún arúgbó àmọ́ kò ní dúró jẹ ọkọ̀ ọ̀sẹ̀ hàn lè mọ́ lọ́kọ̀ tó amúra ahàdà ayé tẹ̀síjú balẹ̀ ahàdà la amọ́ tó ní sá án tẹ̀síjú dalí sòjíà anábìlẹ̀wà ni mọ́lọ̀ ọ̀hún yọ̀dá fún ọkọ̀ wọn pé wọn náà bí fi tiẹ̀lẹ̀ olùwọ̀n bá sọ pé obìnrin láàárọ̀ kọjọ sí aláàgbà kọmọbìnrin kalẹ̀ bọ́kọ̀rọ̀ báyìí bọ́kọ̀ ti pàtàkì tó lọ́dọ̀ ìyàwó ẹ̀ gbogbo ẹjọ́ ẹ bá lè tọrọ ìyáni wọn ọ̀nà ọjà àdùnnú náà tí ó pẹ́ bá sámi omi àmú ìdùnnú òní dànù ààrẹ fún ààrẹ ìgbẹ̀gbẹ̀ àwọn àdúgbò aláwọ̀ gbogbo àwọn àgbàlagbà mẹ́ta mẹ́ta asiri yóò ní túnmí ayé ọ̀sẹ̀ni tọ́lọ́wọ̀n dára fún ní oyin ọlọ́mọ̀tò asiri yóò ọlọ́mọ̀tò asiri yóò ọlọ́gbára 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 láhàúlà. wọ́lá kúgbàtà ilẹ̀ ìlà ìlà àlejò àmì ọdún mélòó ọdún méjì àbáwá ṣíṣe sẹ́ẹ̀lísàn ló séwù ntọ́já wọra wa kọ gbogbo ẹni tọ́ba láhùn náà fún èmi ò lè bá sí i bẹ́ẹ̀ ni torí mi ò láhùn ahun sajara tó mi jẹ́ hanama alimukulu sajara tó mi jẹ́ hanama láti jẹ́ hanama lọ́lọ́run ti wú òwú látàdé jẹ́ náà máa ń tọ́ka alágàbí kú ní ìdájọ́ oníyá aliyu má bá a sọ̀rọ̀ ẹ má sì lọ́rẹ̀ ẹ́ léwọ̀ ntọ́ra náà ló lò ẹ̀rí tó bú jáì ẹni tó bá mọ̀kọ́ láhùn má sọ̀rọ̀ ẹ̀ má sì tún mú ọ̀rẹ́ ẹ́ léwọ̀ ní ànẹ́lẹ́gbọ́fúnà sàjára tó ń já ànàmà má ń táwọn lákàbíkófún ni àdàfúnà nàrà gbogbo ẹni tó bá mú ọ̀rẹ́ léhùn pàlìkà láhùn tó bá ti rọ̀ mọ́ pàlìkà yóò ya ẹsẹ̀ lọ́nu ní tààrà pàtàkì aṣáájú mi náà lè dọ̀kọ̀ lé tókò máa wà bó jà húlọ húlọ ènìyàwó ni ọbẹ̀ tá a sì yí àgbò márùn ní òsè tí ó kọ́ ẹjọ́ bá fò kàn fún wọlé ní kọ́bí ọmọ sáré kì í nù sàṣà tó sì ní ìjà húlọ ìtọ́jú tó àṣà ní sọ wù mí fẹ́ràn rẹ bọ̀ wọ́n àjọ wà á dùn ẹni tó bá lè kíkọ̀ kéétọ̀ rẹ kọ́ náwó kárì ọdọ ẹni ọba mọ pé ntọrẹ kọ náwó. ari ẹnikẹ́ mi sọ́ọ́ lẹ̀ tẹ́gbẹ́ ẹni náà ń pọ̀ bá ọkà lani. ọlọ́rẹ̀ lọ́mọ àmọ́dà wọ́n sáájú ọ̀tọ̀ àtàlẹ́ ẹjọ́ kéwù ẹjẹ́ ń gbé. abi bò ẹ̀. rahimu aduwolayi lọ́kà lẹ́kẹ́. kalẹ̀mẹ̀ ti tí ń gẹ̀ ọ̀hún náà wọlé ọ̀hún náà wọlé bẹ́ẹ̀ni tọ́ọ̀yà tó dọ́kọ̀ tí kò tó títì náà bẹ̀hẹ́ ìlú adúgbò láàyè lọ́kàlà àlìmọ́ kọ́dà bọ́bá mọ́kẹ́wé bọ́bá mọ́ ìyálàyà kí ọ̀tọ̀ ọlọ́run sọ sàrún náà ọ̀tọ̀ ọlọ́run ni ọ́ sáfì yóò àbí bọ́lá àbí láwùká lè jẹ́ ìlànà. wọ́n lọ àbá ọ aláìmọ̀ kò dáwé mọ̀ kò dáké mọ̀ kọ́dà bá lóye dàbí òpónà kò mọ̀ àdéhùnsẹ̀ kò mọ̀ àmọ́ síbẹ̀síbẹ̀ àbí ìbò ìlà ọlọ́run nífẹ̀ẹ́ sí
kọ́dà bí ọba mọ̀ kankan ṣé ń bóyá ní nǹkan náà ẹ máa gbọ́ ọ̀kan nù tọ̀sídìí ikú rẹ̀ òun náà ni musa. lágbára ọ̀dà musa wọn ti lè sá mi. anabi musa tàbí tọ́lọ́ǹgbọ́n musa tọ́lọ́ǹgbọ́n. lágbára ọ̀dà tó ti lè sá mi. ọlọ́lẹ̀ lọ́ọ̀lọ́ọ̀ ní mùnájà kó tó wá dé jibril a sì ti ṣàlàyé fún samiriyu toró òun ló wo samiriyu dàgbà. tẹ́lá ti mọ̀. ìrì ọ̀nà ló wo musa tọ́lọ́. èyí tí jibril a wá òde ẹjọ́ kírun ọ̀yà kẹ̀tẹ́ jibril a ti wá jù yà sí fún lára ẹsẹ̀ ẹsẹ̀ rìn ó ní kí wọ́n bá ti mú fún pẹ̀lú ẹsẹ̀ ìpẹ́ẹ́lú ẹsẹ̀ ẹsẹ̀ mi tó fẹsẹ̀ léwu bú gbogbo tọba ní ọdà láyé ní ọdà ṣé ó sọ mú ọwọ́ abú ìgbẹ́ yìí ọwọ́ abú ìgbà mọ́. lamọ sábà yìí kò sáré lámú náà jẹ. akadela ike iná mi. nígbà yìí bọ̀ ọlọ́run musa wí pé pọ̀mọ́pọ́wọ́ ti tó tẹ̀hún kọ̀rọ̀ musa lọmọ náà já ní ọsọ fọlọrun ike asike nani ma arẹwé yẹnsa igi aniyanla nasiba obada obada ọmọ mi yìí ti pọ jù èyàn ń kó ẹran kó dà kùnkùn wá lómi mú nígbà tí èdè musa sámìrì ó ti mọ màálù pẹ̀lú àmà kálẹ̀ ọwọ́ afọ ẹ̀pẹ̀ tí jìbìlì rà yìí ó ní máa dún. bí màálù ó sì tún màálù. màálù yìí lọ́wọ́ èèyàn bá padà lẹ́yà ní musa wọn bá ní ọlọ́ọ̀rẹ́ ọlọ́ọ̀rẹ́ yẹn lọ. ajé abdullahi ńgbà tí original musa dé tó mú ọmọ ẹgbọn rẹ harun harun alàgbà ọwọ́ àti mú ọwọ́ àmì èmi kọ́ látà kùsùnmí ní ẹ ti wọ́n láti rẹ sí ẹ èmi kọ́ sami yìí ni lamọ musa bá gbá sami yìí mú yọ wà pa ó gbé dàtí ọkọ abayi náà musa lè akpara ọlọrun ní jìbìlì lánà sọ nkẹ. látàkì kúrú ẹsẹ oníkanínàwó sẹkẹ yìí olórí bonya ní nǹkan púpọ ẹwọ ẹyẹ ẹja ẹja mi kàbí tẹ n sáwọn tó ti wà lọ sí dání. ẹyẹ ẹwọ ẹja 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 fọyínà ọ̀sàkì yọ̀n. ó lè bonya ní nǹkan má pa yọ àgbà mi. sẹ́ni tó ń bonya tí ì jẹ́lọ́ bẹ̀rẹ̀ ọmọ yìí jẹ́lọ́. gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ wá ń tọrẹ. ìtẹ̀sí fẹ́ràn àbá àṣàmúṣe ń kúrò fẹ́ sí lọ́nù. gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ tó ń wá ń dátọ́rọ́ kọ̀ bọ̀ ní yìí náà. jude bíi máa tẹ jíde wà nábi ọba ti lágbára máa máa tọrẹ. ọlọ́run ní tó àṣírí gbogbo yìí o. ẹni tọrọ wọ yọ àṣírí rẹ ò ní tó. àwọn tí ì rí ọtọ́ náà ajá náà máa rí àṣírí. ìnáwó gbogbo jẹ̀mọ́. lásìkò tó tutù bá mú ẹni ọba fún ọ lásán tó fi bora wá kí amúhùn jẹ ti kéde ó di tí ò wá ní ráyè dì mọ tí ò mọ sàkúlẹ̀tì ìmọ̀ rẹ̀ lọ́dọ̀ ọlọ́run ló wà gbogbo ọrẹ tó ta mí lọ́dọ̀ ọlọ́run ló ti gbẹ̀sán. gbẹ̀yìn òtí mọ̀ nù. ní kẹta tí mo ní wọ́n tọ́ lọ́dọ̀ ọjọ́ mọ́ ẹ bá ṣe ayatollah kùrọ́sí yìí fún mi. wọ́n bá wa sọ ní sọ́yìn fún mi. àfa kò sí ẹni tọ́lọ́run lè dánwò kò sí ẹni tọ́lọ́run lè dánwò gbogbo obi ta dánwò tí ma wá tí ma lọ tí ma bọ̀ ọlọ́run ó ṣàwọlá ìyá dáadáa tó jáde la àti gbogbo ìyá rere tí gbogbo àwọn ìjọba ìjáde la ọlọ́run ní jẹ́ kí nǹkan kan sí ọ. ẹni ọba lọ́mọ rẹ ni kọ́ sàmì dáadáa. ààrẹ kò ló ṣe yìí. ó sì sọ ma ọ̀rọ̀ fún ọ. ọlọ́run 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 ọlọ
لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يحيطون بشيء ولا علمه. ني أدسا ملم يوسف أكرمكم الكريم يوسف سنو سيو سيو سنو انجومي يالي ما جسولي بميتين جسولي مانوي سيافا ولاو ولو عزي صوت يوسف اني توب من الباك باتي توكم من الباك باتي ناني ما سابا جايو سوفو ولو كنت بوابا على باب جنة لا قلت لي أولادي ادخلوا بسلام لا قلت بهمزاني لا قلت لي أمزاني ادخلوا بسلام أفاري يوسف دا أواوي يوني بلا لكوجوانا نمو جنة وجوانا لجنة لا قلت لي kato ayajule won le wa kato wa ma diju gbogbo ile olohun da gbogbo olohun to da gbogbo arpa ani yo da gbogbo amen da ko ma sa sanu awon omo na amen ko be ko olohun da gbogbo won amen pa di adanwo amen pa di adanwo la amen بسم الله لا إله بسم الله الرحمن الرحيم لإله قريش إله من مهلة الشفاء والصيف وجعل رب هذا البيت الذي يطعمه من جوع وآمنه من خوف آمين يا واداكم ملافا جوم سيودي ليكا وسي مودي وا سي وان بو ايتي ما غوم سيني تي با اولولي تو اداكم تو يتو لون والروح كلفة أن يسود للنوى برا فهو بان غير مسود أما ما باتي ما باتو كان ياي سيات أنتارا نبي باتي وانتاي سيات أي نوى مايكلو أنتو كانوا يوجوا أنتو كانوا سيريني كلفة وفي كوكو لارا ركوكو أيوسا ودالينا وغانيا امي لوي توجوه كاي بيروان وغاني بابا امي لوي توجوه بيروان وغاني بياو امي لوي توجوه فها هو امي لوي توجوه راموسا ودالي بابا وغاني باتل تمجو كوي انجوني بكو مصوني من سالي كاباري وغاني let's go bẹẹni kẹkẹ mi n tarisi ni awa mi n tarisi ni abudu ṣe ko sale gaba lati ko mẹlẹ mi ni ma n gba namba wa ninu kẹkẹ gungun lati gba ọba jẹri ni ti n tarisi lodi alaji agba ni gbogbo owo ti lọ gba satifiketi pa namba wa ni ẹ dakun bẹẹ n bá n kọmọ sí ni náà kẹ n wọlé kakadi tẹ kakadi ama kabula ṣe ibi sopanu àwọn ọdún ti rí ṣe wọn ti ní láàrin ẹwọ kí ló fi wọn tó yọ nílé wọn. lọ́rọ̀ tẹ kí sẹ́ẹ̀rì rí bí ṣọ̀ṣọ́ọ̀bì. ẹgbẹ́ yóò tó yẹ tẹ́mi ó fi wá lọ lọ́fẹ̀ẹ́. náà ìrì àdìrí. ẹ bá kò mi wá sí ilé yìí ẹ máa lọ ní pẹ̀lẹ́ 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 nítorí tọ́lú lọ́rùn. látọ́lí kọ́kọ́ tẹ́lẹ̀ fọ́ọ̀mù la. ẹ wà wá sọ̀rọ̀ kọ́lé ìtumọ̀ kó wòlé ìkọ́ lé mọ́. náà yà ilẹ̀ ma. ẹ dákun tó lọ́wọ́. lọ́wọ́ ìkíyàwó wà lọ́wọ́ ní ẹni ọba gbọ́ wà sí wàásí ma lápá lára ẹ̀ ni.
ẹja farabalẹ̀ asẹ́kí ìnàtúlá ẹkú níbi ṣe ilá sáàlùmù pé yẹn bá farabalẹ̀ ṣe kan ọ̀sọ̀ yóò yá ìyàpọ̀ wọ́n máa farajà mi ṣe é ilé yẹn bá lè gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ ṣe ilá sáàlùmù ìbàjẹ́ ní ọpọ̀ ẹ̀yẹ ẹ̀dàkùn wọn bá ń gbé bá ń bẹ́ nu ilé ó bí tàkàrà ní ṣe lọ́bìnrin wo tíra ni ẹni ọlọ́run wọ́n sàṣọ wọn délé wọ́n jẹ́ wọn kọ lura wọn wọ́n sọ ọdún lẹ́sìn àbá mọ́sílẹ̀ wà kásẹ̀ iwájú lé bí ìgbà tí pílẹ̀mù fẹ́ fún ẹ̀dàkùn kò ń bọ́ náà lọ mọ́sílẹ̀ ọmọ mọ́sílẹ̀ gbogbo sàbí ànábì lọ́lá bí wọ́n ṣe yẹ ní olè náà òdì náà wọ́n alẹ́ olówó òun múra sóògùn gbogbo bá ń bẹ lọ́wọ́ rẹ̀ ní ogún rẹ̀ òní pọ̀ káàdì magana ló wò káàdì magana tó wí káàdì magana ìṣàlú ṣe ọmọ ọgbà àtàkì káàdì magana káàdì magana nígbà tó nígbà haraka wàláì bẹ́ẹ̀ bá ń bẹ níwájú adájọ́ kan tíntì padà wájú àjọ ìṣẹ́jọ́ tíwájú àjọ ìṣẹ́jọ́ tíwájú ọ̀nà tíwájú ọ̀nà àṣọ̀tọ́ bá fowó hàn wọ́wá wọ ọgbà owó síbẹ̀ tó wà ní transparent ní mr bond ó gẹ̀ẹ́sì yára jẹ́ súnmọ́bísúnmọ́ ó wò ó tiré lóòótọ́ káàdì ọ̀nàgẹ́ wọ́n máa yí sá àlàájá àwọn ìnàjì wáríwá mi wọ́n máa yí sá àlàájá bọ́n bá ń bọ́mọ rẹ gidi ní olé òye sí làágùn gbogbo téèyàn bá ṣe báyìí tọ́ làágùn sí àmọ́ bí wọ́n pẹ̀lú owó máa ń sọ̀rọ̀ tẹ́nìkan ọ̀dẹ́ ìlú ọlé rí ó sì máa làágùn láti rí tọ́ba gbọ́ sàlámà àlejò fún ojúṣe ńbọ̀ yọ dá ìyàdé ẹni bí ó ti ṣe ni. àṣìfàrà sí ni wọ́n yẹ́ ìlì kàlí mú ní àwíní wọ́n jagun bádàrí kò lè lọ kọ́ lọ bó lẹ́gẹ́lẹ́gẹ́ òsífò lẹ́gẹ́lẹ́gẹ́ òsí kí ni wọ́n pè é òsífò kò lè lọ òun là ń pè ní mọ̀síwúdí aláparun àbá wọ́n wá jagun lọ bádàrí gbá ànábì wa ròyìn pé ọ̀dà yòókù rẹ̀ kẹ́gbọ́n ọ̀làlá máa ń yọ́sẹ̀ náà wọ́n wá ròyìn pé gbogbo ẹni ọba lọ ní sinmi àti ẹtì gbàgbọ́ tán tọ́ bá rí tata pa ń dùn. bẹ́ẹ̀ báyìí lè lọ bá dá ìtọ́ ẹgbẹ́ tata lórí wa. dáadáa tí wọ́n fáwọn sábẹ́ tó pa tèbè rí. tẹ́tẹ́ èèyàn tó pọ̀ òun náà gbà. àǹfààní wa di ẹni àǹfààní ni ọba lọ ní wọn ń lọbi tí wọn ti jagun. yẹ́rì sí àbí yẹ̀rì kíbẹ̀ ta ni ọ̀dẹ́ bá nígbà tí wọ́n sì wúdi gbẹ́gbẹ́ fọ́rọ́ amádọ́rẹ́ fi ìtọ́rí kì ọwọ́ rí àpáàdì kan lójú ọ̀nà àpáàdì wọ́n sì pé yá máa ṣe òwò yá máa ṣe
tiwuli tolibuli. Bimi bimi pada kuri. Husini mumi lowo. Ori kambi mise. Mise sa mumi lowo. Apari miso abe. Se o sonu. Ingba tonu wa tadi lowo. Ewa wo ko ko sin tole mi mo ti o sun aye. Nkan ba le mi ma o de alqiyama. Ingba ti masiudi yo lo kan Abuja li yo ni Olorun wa wa te beri to. Eleri ogun yaya. Eleri ogun. Ola Abuja li. O ma ya ho si ni. O wa ri to awu. O wa ri masiudi yo. Ansa ya Masoud. Masoud oni na. Ma sha anu ka kila wa se ni. Oni ka ma ti kiyama to ka. Ah. Oni ah. Ojo re pe lo le no mo masiudi. Oni yo ko masiudi. Masiudi ni o. Emi emi masiudi iwo Olorun. Ma bo oje tora won lo. Okuta apadi won so. Ya masiudi. Lemi. Lemi ma. Ai da ko yuba ni ko ko. Oni lemina bebe iseju melo se se on be ni janama la ilaha ma ti di fun lesi be unde de ka diju ka yaju on be ololo ohun abuja li iwo e se mo abi o ma mi li hajari de ni o ko iba ile o jade sudi keji ni la ilaha illallah o jade sudi keji de abuja li baba e allah awa baba le awa kuje odide dele ile omo masiudi wa mutrai owa bi mure owa tibo to ba fa lati sibi kini camera lo gbe o si agbada ko le tun wo eri la san le boriwo owo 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 owa iya yi sibi di masrasi ni sori nbe sibi ta nabi wa nabi wa owa jule owa wole lo ba nabi ko to wa wole in wa sireja sibi tomo bi in wa kuni ele ka tali na ba ja hali wa ukubata bada wu nusiri nabi dini lai wali aku kawimu katalina bajali wa ukubata bada wu nusiri nabi dini lai wali aku kawimu katalina bajali opatani opama opa bujali owa owa nba ta ni mo wa debe wa wa ba huwa oni anam aba masiudi gbogbo adiji de ba gbo to ba ti ni ani bi ni masiudi ko gboro da ko ya nabi lo en me ni to masiudi ti wa na allah hayatahu ne tori eleyi laylatul qadr laylatul qadr da ni seju meta sile ta ba si eyo da bi abi eto a da sari sari ku leila ta kodo a wala tu ma wala go ma tu go la wala inna anzalna fi laylatil qadr bismillahir rahmanir rahim a godo mo fenu kan samu unu lugazi samu unu lugazi a ke olon ni o gbo egbun osu to fi jagun si tolong o si bi egbun omo okunrin si ni gbogbo won se wa bi la ogbo ogbo egbun ni omo tolong mu lokun okunrin to ba je wa logo yo wa mu kan lowo ni alif shahad omo ni o ku so yo wa ni pelu ai gbomo wa ni o wa mu lokun kan bi omo gbogbo egbun won pa tan mo lowo tan tan mo to re tolong se o si se nitori tolorun fa fa gbogbo omo ni won pa pa gbogbo eyin odo obirin ni olorun fun yin amin wo la du amo mo o ti fun wa lobirin ti wa amdala abi e le sa jaru ni le ko mo yin ko la lobi e tin ban je wa le nkan ko gbo wa si lo e to ba ko tin je wa le nkan la be mo se ko gbo wa si
sise won lele won fun oko re lowo abo fun yawo re lowo awon ibo ba wa fun oko re ibo ile le ti mo oko mo lu samuulu li gasi aba won wa fun oko mo lu lowo laso yin won si de se dese ijeji for just about just better said it over with it gbogbo eto o wa bi yawo re ki mo sha da ni ana sa da ni ga li ku je ni ba ka se se agbara re wo ni e ma mo o be ni aba mu o wa gbe ti ti won tun wa lo mu e won wa wọ́n chéènì lọ́wọ́ méjèèjì wọ́n chéènì lẹ́sẹ̀ méjèèjì kó tó mì bí ti ní pẹ̀lú ìsinmi ọlọ́run ìrìn yìí tó já wọ́n tó kó ìyàwó lówó bá a mọ́kọ rẹ̀ bá wa mọ́kọ rẹ̀ sẹ́ wọ́n bímọ fún ọ òkú ọmọ mú yàn ń bá a sún bá gíga ìdánilẹ́yà àgírà tàríkì ṣe gbogbo ilé tí èèyàn bá kọ́ mú ti wọ́n bá kí ọ̀bá sóbìnrin mẹ́ àtàní nọ́mbà yìí ti tó pọ̀ nọ́mbà ilé ìṣe gèrè mọ̀ wí ògbó mọ̀ wí. wọ́n ó change number lẹ́nu kan kí lágbára tó ń lò ti gbogbo pọ̀ fi kọ́ báyìí ọwọ́ àfihàn ọwọ́ àfihàn ìyàwó nísorí rẹ̀ ìwé mẹ́jọ ni máa ń ṣọjọ́ ní ibi hinna ẹni wọn bá fi ní tó bá fi hàn yìí tèbi lamọ àpérò àlàyé èlé bọ́ǹgàn mọ́ láíláí ìyàwó rí kó sún ọ̀rá gbé sí sọ́ọ̀sì ogé mẹ́jọ ìjọ ọ̀ṣọ́ọ̀ṣọ́ọ̀ṣọ́ọ̀ṣọ́ ti rú hinna ọwọ́ aṣọ lẹ́sẹ̀ méjèèjì ọwọ́ aṣọ lápá méjèèjì ọ̀làmọ́ ìkọ́sà látọkọ ìgbàjú tó ìyàwó rẹ̀ wá sẹ̀sẹ̀ wá gbọ́ ọlọ́ọ̀bá wà tó ní ọwọ́ tẹ ọ̀rọ̀ máa bọ̀ ọwọ́ tẹ ọkọ̀ wọn wá mú un lọ wọ́n gbé lọ méjì sára ní gbẹ́dún pa àyà wọ́n wá sọ ọ́ mọ̀kọ́ ọkọ̀ yọ eyín lọ méjèèjì náà wọ́n gé nínú wọ́n gé létí gbogbo apá rẹ̀ wọ́n pèsè ìṣẹ̀ jọ́ǹtì jọ́ǹtì wọ́n wá sẹ̀sẹ̀ wá fẹ́ gé ní ahán nígbà wọ́n gé láwọn ọwọ́ akéré wọ́n ti gé gbogbo ẹsẹ̀ kó mẹ́ ọlọ́run jìbìrí lànà bàbàbí kó wọ́n jẹ àjàyí mọ́ gbogbo kẹfìrí ìlérí kí gbogbo náà parẹ́ àbíbò lọ fẹ́ ọlọ́run tí mo fẹ́ tọ́ bá ṣe fún mi dá agbára mi padà fún mi. agbára mi ni ọjọ́ padà fún mi wọ́n fi mi àti wọ́n lẹ̀. wá dáradára ọlọ́run wá dá agbára rẹ̀ fún mi. pátá sọ́ọ̀lì kẹ́lẹ́lì yẹ̀sì kẹ́lẹ́lì ọ̀pá lẹ́yìn kẹ́lẹ́lì. pátá sọ́ọ̀lì kẹ́lẹ́lì yẹ̀sì kẹ́lẹ́lì ọ̀pá lẹ́yìn kẹ́lẹ́lì. ìmọ̀lẹ́ni pásánì gbọ́lìkì yẹ̀sídẹ̀ rí ẹ̀yíṣà bẹ́ẹ̀ gbàmí ẹ̀lẹ́dìkò ní ká bájá yẹ̀sídẹ̀ rí ẹ̀yíṣà bẹ́ẹ̀ gbàmí lẹ́yìn gbàmí kínìkínní wọ́n sì. àbá gbogbo ẹni ọba ló kú bíi tí gbogbo ẹyin afọ lọ àmì àlọ́run ló gbé eléke. ìbùdí ilé ìyẹ̀kú wà tì í. ọba jíjẹ agbára rẹ fún ń gbàgbọ́dọ̀ fọ́tọ́ ní ọya kálukú bá họ. gbogbo tí wọ́n gé ọ̀pọ̀lọ̀ sílẹ̀. ọ̀ gbogbo tí wọ́n gé ọlọ́ọ̀dún dàgbà ọwọ́ àná wọn fá ọ̀pọ̀ àwọn fá bí ní ìbẹ̀rù pé kò tó dé o ìlú ọ̀wá fara rọmọ. gbogbo ọgbẹ̀rún oṣù àtẹ̀gbẹ̀rún ọmọ tẹ jagun. lẹ́yìn àtúnlẹ̀ kọ́ni rí káyírò mi àlejò sáré. èyí ò tí wàá fọ ọkọ sábẹ́ nínú kì í ba wọn ló jẹ tó. àpé wọn ń ṣèrò ìfàsájú ẹ̀dá tí wọn bá ti ṣèyí tán ẹ̀dá kan
gbogbo jẹmi ilé ilé ẹ yóò dá mi. Sọ zọlọ nàbíyù àwọn ànábì ọlọ́run sọlọ wàlẹ́ wàsálà má iwọ tààmì bẹ̀rẹ̀ ìṣúra yìí. Bọ́wọ́ kẹ́ yóò bá ànábì dáadáa lọ́la àárín wẹ́fẹ́ lọ. Abá mi ni. Zakara nàbíyù àbí bẹ̀rẹ̀ ní sọ. Àríwá tààmì bẹ̀rẹ̀ ìṣúra yìí. Bẹ̀rẹ̀ ìṣúra yìí la. Abàdùn wọ́. Àbá Abadúlá ẹ̀sìn ọlọ́run ni Sàmánìlà Sànátà 80 years 80 years àwọn mẹ́rin rí ìlú lórí ẹ̀sìn ọlọ́run wọn ọ̀sẹ̀ náà ní ìṣẹ́jú. Bọ̀láwé àṣùwò tó ń bàtà yín ni. Àwọn mẹ́rin rí ìlú wọn ọ̀sẹ̀ náà ní ìṣẹ́jú kan. Wàkàrà Ayúbà ọgọ́rin ọdún ló fi jòkó tó fẹsẹ̀ lọ. Tí ọ̀sẹ̀ náà rí. Tí ọ̀sẹ̀ ọlọ́run nítẹ̀. Wa Zakariya. Zakariya ọgọ́rin ọdún lòun náà ló. 80 years. Wà yín sí kí ìlàbúrà àdúrà sí. Ìsìkìlù ọmọ yẹ́rẹ́ àdúrà. Bẹ́ẹ̀ gbàgbọ́ tó ń pè yẹn yẹ́rẹ́ àdúrà. Àgbàlagbà níyà rẹ̀ ti dà. Ní njẹ́bẹ̀. Lọ́pọ̀ bá dàgbà ni wọ́n pọ̀ ọmọ rẹ̀ lọ́mọ àdúrà. Kìí ṣe irú àdúrà ti Sanusi ń kìlọ̀ fún yìí o. Ẹsẹ̀ wà yín sí kí ìlàbúrà sàmí kọ́lọ̀ jọ gbọ́ ìlọ káàkiri fún. Ààrẹ náà. Wọ́n yín sí kí ìlàbúrà àdúrúsì. Èsì kí ìlà ọmọ àdúrúsì. Ọgọ́rin ọdún ní ànábì ọ̀rọ̀. Ó ti kẹta. Wọ́n yóò sọ abúlé lónìí. Kí ni ọmọ tó wà ànábì Musa ànábì ọlọ́run ọ̀nà. Òun náà lu ọgọ́rin ọdún. Àwọn mẹ́rin wá sí ọlọ́run ọgọ́rin. Ọgọ́rin ọdún. Ní yìí o, àwa tá a jò kóyìn, ẹni tí ń lù sẹ́jú mẹ́wàá tí ọ̀sẹ̀ lọ́hùn náà ló kún yà yìí. Lọ́kẹ́lẹ́ ọ̀tẹ̀ ilé ṣùgbọ́n bá láìka àdálá. Ìṣẹ́jú mẹ́wàá mẹ́wàá àwọn ìṣẹ́ lọ àbí. À ń lọ sọ̀rọ̀ ara wa lẹ́yìn ni. Fàájà bá ṣe àwọn ẹ̀mí láti dáadáa lára. Bákìlì ni àwọn ọ̀gá lára ẹ̀sìn olùkí ìgbọ̀lá lára. Àwọn ọmọ yé rẹ̀ mọ́. Fàájà bá ṣe àwọn ẹ̀mí sọ̀rọ̀ àwọn ará ìwọ̀sẹ̀ lára. Àwọn sàbí wá sí báyìí pé nǹkan dé. Máa ta òkè bíi ìlú ìwádìí fọ́kọ́. O le ya Muhammadu. Ya Muhammadu. Ànábì Muhammadu. Ajaba ti o mọ duka mi ni awo layi na fari. Ada gbogbo ẹni sè. Wọ́n sì ń wá sí mọ̀. Kí ni kọ́dùn wọ́n tí wọ́n sì mọ̀? Kò ẹ kó sọpẹ́sì. Kò mọ sọpẹ́sì. Kò ẹ kó yàwó lẹ́nu tá a tó ń ṣe. Ọ̀dọ́ ni àtọ́kọ̀ wọ́n ò fẹ́ rán mi ń sọ. Tó ṣe tí wọ́n ṣe lọ ọlọ́run ti bù wà nẹ́bí. Ọlọ́run ti bù ọ́. Ṣọlá kọ́ra. Iná bẹ́ẹ̀ náà wò sí ilé ilẹ̀ ọ̀pọ̀lọpọ̀ pọ́dé sí. Èyí là wá kéwọ́ sún mọ̀ kọ́ra àjìbùrí. Iná bẹ́ẹ̀ náà wò sí ilé ilẹ̀ ọ̀pọ̀lọpọ̀ pọ́dé sí. Àlùkùrá ni ibi tí wọ́n sọ sí Bẹ́tìlẹ̀ Ìzà níjẹ́. Ìmọ́lẹ̀ ti bẹ́ńbí ò sí ibì kan lórílẹ̀ ayé. Wọ́n wá gbé kalẹ̀ dídí. Ìjọba ni wọ́n gbé sílẹ̀ jù nílà bí síbẹ̀ tán. Wọ́n lè sọ ra owó náà jí lóun náà jí lọ. Wọ́n wá níràwọ̀ níràwọ̀ níràwọ̀. Láyà ní súra súra. Láyà ní súra súra. Láyà ní súra súra. À ń sọ̀rọ̀ lọ òfin ìlànà tó lè kọ́ lé. Ìjọba ni wọ́n wá sọ. Nítorí náà ni pé gbogbo táwọn eléyìí ò ṣe. Òwe ẹyọ kan ó bí ti gbogbo ti. Bá ti délé sẹ̀lú sí wọ́n mọ̀ ṣàlàyé fún yín. Gbogbo tẹ́ bá tọrọ ní ìlọ́lọ́run ọ̀dà yín lóhùn. Ilé lẹ́tùnú kádìrì tìrínu. Ilé lẹ́tùnú kádìrì kí wọ́n bá ní kánika ṣe ń bẹ̀. Kí àdúgbò ọmọ ọkọ rẹ̀ ní ọkọ. Ẹ̀mọ̀ tọ́lọ́tọ́. Kí ọmọ ọmọ ìyá níyà. Ẹ̀mọ̀ ìyá níyà. Ẹ̀mọ̀ bàbá ní bàbá. Ẹ̀mọ̀ bàbá ní bàbá. Ẹ̀mẹ̀mí lẹ́mí ẹ̀sìn màdúgbò ládùúgbò mọ́nà kílímù àdúgbò aládùúgbò torí pé ọba fún ọlọ́run ibi tí ẹ tó lò náà ni ọmọ kílímù.
gbogbo ẹni tí ó bá ń kí ọmọ àdúgbò aládùúgbò tọ́lọ́ ń bá ń pè dẹ̀ra àsílà lè mọ̀nà àfíà ọlọ́run ní pè ní dẹ̀ra. ẹlòmí ò ní bá ikú àgà ará àdúgbò ni ẹlẹ́ bí wọ́n bá wọ́n ṣe ìgbẹ́ yọ́mọ̀ àṣẹ yẹ̀sà yẹ̀sà ọlọ́run àmọ́ aráwọ̀ bàbá wa bá sún ẹ bá ṣe ṣe wù. ó ní sẹ̀yíá ọlọ́ọ̀bì ìyàwó ọ̀gbẹ́ni lọ́wọ́ ó ní bádárà ọlọ́ọ̀bì ìjọ ọ̀gbẹ́ni lọ́wọ́ bádárà wa sùn lọ sẹ̀yíá wa dé ní àyè tó kù lẹ́gbẹ̀ẹ́ yìí jẹ́ kí mi náà rọ lọ́gbọ́n sí ọgbẹ́ kí lọ́ pa bádárà àti sẹ̀yíá gbọ́ ọ ní ẹni ìlú sọ̀rọ̀hánà rẹ̀ bíbá اللهم صل اللهم صل اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وعلى اله وصحبه وسلم وعلى اله وصحبه وسلم امين ديبا بابا تي دي تنسي asiko sinu adua mọsán ọmọ gbogbo adua ta se afọ ni 30 minutes gbogbo adua ta se 30 minutes náà láti ṣe asimọ ìlọlọrẹ asimọ ìlọlẹ àmọ ìtọjú olójú jù lọlẹ yìí wọn ni pé gbọdọ èmi ti jọjọ àmì tó àtúrí àwọn tó ṣe pé wọn ní àwọn òní kankan fi ṣe lọdọ lọ. méjì náà ni wọn aláyé lẹyìn eléyìnlẹ ìlú àwọn tó wà láàrin kábẹ yìí bí ìgbà tẹ́ẹ̀ ní ọdún òní fi ṣe kankan wájú ọlọ́run. àwọn ṣe wá náà ní tẹ́lẹ̀ ayé gan wọ́n sọ wá ní. aránsẹ́ ti rí o. èmi àwọn máa túláàsì ní àwọn akéde yìí. ẹ bá pa ọdún tó kọ yìí. ọmọ ọkàn lára sí ní ramadan tá a lè ṣèwé mi. kí ló fi ọlọ́kà balẹ̀. n tó fi sọ́run ni. kàkẹ́ ẹ̀ lẹ́yìn. ẹni ṣe àgbákò. gbogbo rẹ nìyẹn tó bá mọ tó wá sí bẹ́ẹ̀ni jàpá tó so kọ́rù ilé pátá mi ìlú ogun kàkẹ́ ẹ̀lẹ́rìí kàkà ẹni ọba mọ ntọwọ tó ní bàbá kẹgbẹ́ ta ni wa ẹsẹ̀ ọba wa ká fún ẹni ọba yẹ nítorí ọlọ́run ẹni máa lọ torí tèmi ọlọ́run rẹ ẹni nínú ọ̀nà wà fà ẹlẹ́kẹ̀ẹ́yì ẹgbẹ́ ìwáyé torí àgbákò máa lọ ayé a máa dá fóònù yàfà àgbákò oníwéjì oníkejì ọkẹta máa lọ nítorí oríire tó wà mẹ. bẹẹni ọlọrun bá wọn ṣe. kálukú ọmọ ẹjọ bá lọ bí àdúrà máa sọ ìdọgba dúró tí o ti. máa sọ sọyàn dúró tí. torí ọlọrun bẹ ẹlòmíì torí àgbàkọ ayé mi. na ìlànà tó bá jọ kó ti yó kó ti ràn ẹ. bẹẹni tó o bá sínú àwọn tó lọ ní dátorí àgbàkọ kí ọlọrun akérò rẹ. fún baba wa dánbọ̀rọ̀ mọ́. baba ala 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 ala. èyí tí mo wù ara baba òní pé ọlọ́run bí wọ́n ń lẹ̀ torí àwa. torí àwa ni o. torí wa ni o. gbogbo ayò ní ìsìn máa fọwọ́ sọ́yà. bẹ́ẹ̀ni ẹ̀yẹ́dẹ́gbà tá a rí wọn náà. alakunla
olójú àfa ta lè sebe fún na ona wọ́ ti ká sebe fún wọn àfa yìí àkíràmọ̀ ẹlọ pé wá nísàlẹ̀ gbàmbàrí lẹ́yìn bàbá dábọ̀rọ̀ ní ti máa ti dín yẹlókù ọfún àti tọ́ bẹ́ẹ̀ kì í gbọ́ àfa ẹ máa fẹ́ tó ń torí tọ́yẹ́ kí n sọ bẹ́ẹ̀ ẹ̀dá kò jàmá ẹni tí tọ́láyè fọmọ ọlọ́mọ kọjá ọmọ tiẹ̀ dámọ̀ ní ọ̀rọ̀ ìfọmọ ìrara níbo ìṣúgbà tẹ́ pé wọ́n tí wọ́n àwọn ọmọ ọlọ́mọ ló ráyè fún ọmọ ọlọ́mọ ni o kò ráyè fún ọmọ ẹ̀ ọmọ ọlọ́mọ yìí náà sáàni sẹ́yìn ẹ̀ ṣáàjẹ́ èèyàn ẹ̀ ṣáàdé èèyàn káàlì ìdọ́wọ́pọ̀ náà fà láyé lónìí èmi tó lè lẹ́rù lọ́pọ̀ mẹ́dìkù tèmi tó lè lẹ́rù lọ́pọ̀ náà fà dambo ọ̀nù wa fún ẹ lẹ̀ pé oníbaba mo bí o oníbaba mo bí o ọbájọ́ máa rí ẹ̀ka lẹ́bi lọ́dẹ nsọ ní kékeré àná kílẹ̀ báwí ní sàkẹlẹ bàbá dambo ọ̀rọ̀ mi gbogbo ẹbí yìí ló lórí rẹ kò sọ ló fù yìí nínú ẹbí ẹ yìí bàtúndé wa ọtúndé gbogbo ẹbí yìí ló lórí rẹ dambo ọ̀rọ̀ mi kò sọ ló fù yìí nínú ẹbí ẹ yìí gbogbo tí n lè ka ké ewu lórí rẹ gbogbo ẹbí yìí ló lórí rẹ kò sọ ló fù yìí nínú ẹbí ẹ yìí gbogbo tí n lè ka ké ewu lórí rẹ gbogbo ẹbí yìí ló lórí rẹ kò sọ ló fù yìí kò sọ ló fù yìí nínú ẹbí ẹ yìí gbogbo tí n lè ka ké ewu lórí rẹ gbogbo ẹbí yìí ló lórí rẹ kò sọ ló fù yìí nínú ẹbí ẹ yìí gbogbo ẹbí yìí kò sọ ló fù yìí nínú ẹbí ẹ yìí gbogbo tí n lè ka ké ewu lórí rẹ gbogbo ẹbí yìí ló lórí rẹ kò sọ ló fù yìí nínú ẹbí ẹ yìí gbogbo tí n lè ka ké ewu lórí rẹ sọ́rọ́fẹ́ lè fa tẹ̀tẹ̀mọ̀ ní akẹ́ yìí yóò náà dá láìlá ilẹ̀ muhammad rasulillah baba baba ń gbọ́ ibi àwọn máa ń bẹ ọkọ ọdún ọlọ́run lẹ́nu àlọ́ àmọ́ bàbá òkú yé wá sí àwọn ọmọ ń gba ẹ̀wọ̀ àmọ́ kọ́ lọ́mọ́ sí kí sàfáwà lára ẹ̀ kó sì má dẹ́yìn náà lọ́rùn lẹ́bi kí lẹ́mi lọ́sí ẹlẹ́kẹta ẹlẹ́kẹjì ẹlẹ́kẹjì náà jẹ́ ń sọ túnmọ̀ kíníkì ẹ̀ sọ́ọ̀kẹ́
baba mo yin lo bayi awa lo se kisa o se kisa fu wa re o ah kisa di gan kan kan no baba to pa wa na mo yin loju ah e da mo le bi kilo bi se kila wa ni ma bi o se ko ko to se meji baba afa to go ma ja le ma ele nke ta kaka na bi baba baba o jeni la wa gbo n to lo ma wa se fa fa la dawo la dawo abiya mi o o wa do abada mo ni 1000 naira la dawo abiya mi o abiya mi o to lo ma ba se fa fa ti e wa ronu anabi olodun ti re ti ba wa si tira kan e ron pada gbe bi tira ba yi wa ida e ni se gba ko ni amin ba fa ba fo lu ani mo gba mo ran denu hadisi kini anabi ya ku mu na fo lu ju kaka anabi baba bi afa ba sare ti o bo mi ani mo gba mo ran baba wo lu tira ba yi e ba ayu ba sare ba tin gera kaka anabi baba allah bi afa ba bi ma jo yen ju ah ah ani mo nu tira nto si nto si ya ya re si o kanya nu no gbo baba re o pada mu ala lu mi ani bi ho ni so mi gbo jo gba yi la ida te wa ran te mi lo nji o de wa wa si tira kan lo mo ni je se gbo re amin asofa halu le ma yori ni ri ma yori ni baba oluwa le lo o se o se oluwa mi abeda ni abeda o si oluwa mi abeda ni abeda si mi ja la ni wo ni tira mi wa ri ri o se o la I'm gonna go
Wọ́n kìí àká. Tọ́sọ̀ wọ́n tọ̀ lẹ́nu. Adúgbò lọ́dọ̀ ọlọ́run. Ọba Palaka wa sílẹ̀ lẹ́kọ̀ọ́.